Emi Mohbad, promise for like me, Emmanuel, Ayobami. Mi o ku o. Mo wa laye, ṣugbọn ta lo gbadura e. Ki na omo ko jo, ko a ma soro. Gbogbo nkan to nsele patapata, o si nkan ti mo mo o. Ṣugbọn mo mo yi pe eni to ba pa omo mi iku e o ti owo Olorun wa. Eni lo pa omo mi, eni to ba pa omo mi. Inu ile o ni, inu ile e ma gbona. Ogun ma ja, ofo ma se, ogun omo won ninu idile won, bo se ma wo mi niyan o. Ateni to pa. Atomo e, tori won ta mi loro. Mi o ku mo wa laye o, ṣugbọn ko leto. Ki ma soro, ki mo fe so nipa omo mi. Ki ni mo fe so, ṣugbọn mo mo kokan ti mo fe so pe lati aye naira. Ni mo ti mo. Omo mi o ni simi o. Oko omo mi o bale. Gbogbo igba ti won paro orisirisi mo. Mi o le soro tori won fun mi lagbara lati soro. Mo bere lowo omo mi pe ki lo sele. Mo si pe omo mi ni aro. O fun mi lowo pe ki lo so hospital. Hospital yen ni mo ti pe. No ni mommy, nkan ma sele. Igba ti won wa mu toro sele. Ko si nbe o studio lo wa to lo korin ṣugbọn gba to mo pe nkan sele ni lo sare wa mo wa bi pe ki lo sele gan ko ṣalaye mi ni mo bi e emi laye e mi de lo run e o ni mo mi nkan to mo pe ohun wa lati nkan gbọ pe nkan sele lo nṣe wa o ni won sa ko awon lo o ni ṣugbọn omi lo fun ohun to mo mo nkan to sele so ohun mo o ni omi lo fun ohun o tun mo nkan to sele mo mo duro ko si da ma ma sakiri ni da tomo mi o ti ku ori mi emi ori a ma ma sakiri ni ko le sun iberu ifoya ni promise fi ku aya jija ti poju to ba ye ko lo si so mi kan ko ni le lo pa na won naira bo ojojumo lo na ko se to ma pe mi awon to ma pe mi gan mi ni mo won kan bi omo mi o igbe Mohbad o emi gan mi o ni si mi o titi ti promise fi ku iberu ifoya ni mo wa ko to ku yi tede si mo lo ninu ile e agba ti ma ijo saturday ni mo kuro ni ile e agba ti ma gbo oku omo mi ni ojo monday mo si pe yawo eyin ojo monday ajo soro ko ju wakati kan lo won pe mi pe mi gan mo tun pe won pe mi pe moni e won ni soko omo o won ni soko o wa o mo ni kini inu ile ni mo wa yi so ye ki tun ma wa ninu ile omo mi mi le wo be won se abe mi pe ki wa jo ki wa ni e gba mi e naji e yo mo nigeria e gba mi e ya bi amo e ya bi amo e gba mi gbogbo oro to nso ironi won no yawere e mo nkan to po ni yawere ni promise yawere o se yawo mo se yawo fun o bi mo iyin eyan ah e beru olohun boroko orun omo mi o yawere o to ma so pe mo ni yawere e ja won to so pe yawere e ba mi pe won situ wo ni won lo to so pe yawere o situ wo o sa no situ ti won lo gbo situ to nlo to fi no yawere result were da e je gba mi o mo nigeria abi amo orun atabi amo ye gba mi mi o ku o ṣugbọn mi mo nkan ti mo fe se mi mo nkan ti mo fe se o o fo mo sile o fi yawo sile adura wa nbe egun e wa nbe emi na wa nbe mi o ku e gba mi mi ri yawo mi ri omo e ṣanu mi e wa bi amo se se e gba mi e ṣanu mi aṣaye naira ni mo ti mo pe promise ti ni wahala omo mi o gbadun ara e mi parọ fun mi o ti ku bayi ko sentore mi ati
ṣugbọn Olorun gbogbo wa to da imi ati ni ibi si promise nlo mo nlo sibe o gbogbo wa patapata la nlo sibe e je ka bewo gbogbo yin te nsoro e beru Olorun ke je beru oku e beru to ba gbe promise le yo si wa ni koku yo si wa ko wa sala yo ro yi omo mi o yawere gbogbo ara to so lati jojo yi o tun wa so po won mi yawere o ni mental problem e gba mi aye nera mi mental general gba ti mo ri promise ni mo sese mental general e gba mi o won ti fi na omo jo mi o won ti ko mi leyin oko eyan omo ologo e gba mi ẹyin ìyá tẹ dọmọ ológo ẹ gbà mí ohun kan tó fọ ọmọ ológo mi ṣe orí ò fọ o ẹdùn ọtún o orí ò fọ ẹdùn ọtún kò sí ìwọ kan tó ṣe tó fi lọ sí ṣò ìkòròdú náà dẹ ló fi lọ ṣe ṣò ẹ gbà mí mi ò ní agbára àwọn olùfẹ́ gbèjà mi.